The Ewi of Ado Palace in Ado Ekiti was at maximum capacity as indigents and residents of the capital city turned out in style for the Udiroko Festival 2023. As you can see, Ojo ti ran bayi. That is the gbogbo pata tin se lati Monday adura wa ti gba. Gbogbo eyan to ba wa sibe to ba toro nkan. Eyan to ba wa le to ba toro le, eyan to ba wo ko to ba toro ko, eyan to ba wa adiori to ba toro adiori. Eyan to ba wa mi kikun asalabe to ba toro. Believe ni gbogbo nkan le de ma de ti bere. Mo mo pe rile adu ina de ma se fun wa. The event was a beautiful display of culture as performers took to the stage for various cultural displays. The Igbo community also made an appearance at the festival. Adun wa la nse odun diroko a ma nse ni odun ni August o le bo si Sunday o le bo se ni other day but a ma nse odun igbogbo awon mo to ba wa ni outside the country na ma wa sile torojo odun odun kan gbogi ta ma se ni lado iru ki la le ma re ti ko ma sele mi bi ma ni ah o awon a ma ra won to je pe ta ba ti se odun yi won wa sile lati wa da ile ise sile even nkan ti odun yi dara fun ju ni pe awon mo wa ni wa ni ilu oyibo to je pe ta ba ti de la ma nrira wa ta de mo ra wa.